Mo kí yín káàbọ̀ sórí ètò Learn Something New Today with Babs. Lónìí, a ó máa sọ̀rọ̀ nípa àwọn ẹ̀yà ara. Head. Orí. Orí. Face. Ojú. Ojú. Forehead. Iwájú orí. Iwájú orí. Occiput. Ọ̀gọ. Ọ̀gọ. Hair. Irun orí. Irun orí. Eyebrow. Irun ojú. Irun ojú. Eyelash. Ìpéǹpéjú. Ìpéǹpéjú. Eye. Ojú. Ojú. Teeth. Eyín. Eyín. Nose. Imú. Imú. Ear. Etí. Etí. Mouth. Ẹnu. Ẹnu. Cheek. Ẹ̀rẹ̀kẹ́. Ẹ̀rẹ̀kẹ́. Tongue. Ahọ́n. Ahọ́n. Lips. Ètè. Ètè. Back. Ẹ̀yìn. Ẹ̀yìn. Neck. Ọrùn. Ọrùn. Chin. Àgbọ̀n. Àgbọ̀n. I have just one head. Mo ní orí kan péré. My hairs are long. Mo ní irun tó gùn. I have two eyes. I see with my eyes. Mo ní ojú méjì. Mo máa ń ríran pẹ̀lú ojú mi. My teeth are as white as snow. Eyín mi funfun bíi yìnyín. I smell with my nose. Mo máa ń gbóòórùn pẹ̀lú imú mi. I eat with my mouth. Mo máa ń jẹun pẹ̀lú ẹnu mi. I have two ears. I hear with my ears. Mo ní etí méjì. Mo máa ń gbọ́ràn pẹ̀lú etí mi. Moustache. Irunmú. Irunmú. Beard. Irùngbọ̀n. Irùngbọ̀n. Armpit. Abíyá. Finger. Ìka. Ìka. Buttocks. Ìdí. Ìdí. I have two lips. They are round when I laugh. Mo ní ètè méjì. Tí mo bá rẹ́rìn-ín, ètè mi á ṣe roboto. I have neck pain. Ọrùn ń dùn mí. Guys, eat and drink, the bill is on me. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ jẹ́ kí ẹ mu sí mi lọ́rùn. The footballer scored the goal with his occiput. Agbábọ́ọ̀lù náà sọ ìwọ̀ sáwọ̀n pẹ̀lú ọ̀gọ rẹ̀. I have a narrow shoulder. Èjìká mi ò fẹ̀. The baby stretches his tongue. Ọmọ kékeré jòjòló náà yọ ahọ́n síta. Palm. Àtẹ́lẹwọ́. Hand. Ọwọ́. Ọwọ́. Wrist. Ọrùn ọwọ́. Ọrùn ọwọ́. Apá. Apá. Elbow. Ìgúnpá. Ìgúnpá. I have 5 fingers on my right hand and 5 on my left hand. Mo ní ìka 5 ní ọwọ́ ọ̀tún àti 5 ní ọwọ́ òsì. I have a small hand, but my mother has a big hand. Mo ní ọwọ́ kékeré, ṣùgbọ́n ọwọ́ ìyá mi tóbi. My mother said that my hand lines are natural. Ìyá mi sọ pé àtẹ́lẹwọ́ la bá ìlà, a kò mọ ẹni tó kọ.
Bolu wears a beautiful watch on his left wrist. Bólú wọ aago ọwọ́ tó rẹwà sí ọrùn ọwọ́ rẹ̀ òsì. I fell down at the playing ground and injured my elbow. Yéèṣ, mo ṣubú ní ibi ìṣeré. Ègúnpá mi ń ṣẹ̀jẹ̀. My father's arm is longer than mine. Apá bàbá mi gùn ju tèmi lọ. Right hand. Ọwọ́ ọ̀tún. Left hand. Ọwọ́ òsì. Backhand. Ẹ̀yìn ọwọ́. Ẹ̀yìn ọwọ́. Fingernail. Èékánná. Èékánná. Thumb. Àtàǹpàkò. Àtàǹpàkò. My right arm is exactly as long as my left arm. Bákan náà ni apá ọ̀tún mi àti òsì mi ṣe gùn. I made a fingerprint with my thumb. Àtàǹpàkò ni mo fi tẹ̀ka. I pushed the toys aside with my backhand. Ẹ̀yìn ọwọ́ ọ̀tún ni mo fi sún àwọn ohun ìṣeré náà sí ẹ̀gbẹ́ kan. My father cuts my fingernails weekly. Bàbá mi máa ń bá mi gé èékánná mi ní ọ̀sọ̀ọ̀sẹ̀. Shoulder. Èjìká. Èjìká. Breast or chest. Àyà. Àyà. Tàbí ọyàn. Ọyàn. Armpit. Abíyá. Abíyá. Waist. Ẹ̀gbẹ́ ikùn kékeré. Ẹ̀gbẹ́ ikùn kékeré. Stomach. Ikùn. Ikùn. Abdomen. Ìdodo. Ìdodo. Hips. Ìbàdí. My uncle's shoulder is broad. He goes to the gym every day. Àbúrò bàbá mi ní èjìká tó fẹ̀. Wọ́n máa ń gbé irin ní ojoojúmọ́. The heart is situated around the chest region. Abala àyà ni ọkàn wà. A newborn baby sucks the fluid from the breast. Omi inú ọmú ni ọmọ tuntun máa ń mu. When I eat a lot, my stomach gets big. Lẹ́yìn tí n bá jẹun tó pọ̀, ikùn mi á yọ. That is my abdomen. Ìdodo mi rèé. She wears a belt around her waist. Ó so ìgbànú mọ́ ẹ̀gbẹ́ ikùn kékeré. Hips don't lie on the dance floor. Ìbàdí ni ijó wà. Leg. Ẹsẹ̀. Ẹsẹ̀. Heel. Gìgìrísẹ̀. Gìgìrísẹ̀. Foot sole. Abẹ́ ẹsẹ̀. Abẹ́ ẹsẹ̀. Ankle. Sẹ̀. Kókósẹ̀. Toes. Ìka ẹsẹ̀. Ìka ẹsẹ̀. A Yoruba girl kneels to greet her parents in the morning. Ọmọ Yorùbá máa ń kúnlẹ̀ kí àwọn òbí rẹ̀ pẹ̀lú orúnkún ní òwúrọ̀. When I was small, my thighs were small, but now they are very big. Nígbà tí mo wà ní kékeré, itan mi kéré, àmọ́ ní ìsìn, itan mi ti tóbi gan. The football players wear shin guard to protect their lower leg. Àwọn agbábọ́ọ̀lù máa ń wọ ohun ìdáàbòbò ojúgun láti lè dáàbòbò ojúgun wọn. I have 5 toes on my right foot and 5 on my left foot. Mo ní ìka 5 ní ẹsẹ̀ ọ̀tún àti ẹsẹ̀ òsì. Show me your ankle. Fi kókósẹ̀ rẹ hàn mí. I take care of my heel every week. Ní oṣooṣù ni mo máa ń ṣe gìgìrísẹ̀ mi ní oge.